agbé mẹ́jẹ gbẹ̀gbẹ̀ hàn ní màpẹ́ bá hàn lọ àgbọ̀n. Ilé ìwé sàbọ̀pá náà mẹ́rẹ̀ ẹ̀ pàbàbà ọ̀sán ní àyàgbá ẹ̀. Ìwà o. Ìjẹ́ bẹ́ẹ̀ o mẹ́. Para mau bawa nak guna upload sih. Wah, watch mau bawa upload deh. Agbé mẹ́jẹ gbẹ̀gbẹ̀ hàn ní màpẹ́ bá hàn lọ àgbọ̀n. Ilé ìwé sàbọ̀pá náà mẹ́rẹ̀ ẹ̀ pàbàbà ọ̀sán ní àyàgbá ẹ̀. Ìwà o. Ìjẹ́ bẹ́ẹ̀ o mẹ́. Para mau bawa nak guna upload sih. Wah, watch mau bawa upload deh. Because I'm a photographer. Comment on dit maintenant? Mais je vais venir à dire non, mais